abi o ko woru Fuji se mo pe lekan na mo so nu alaye oro ti mo ma wo pe a pe eyan kan ni Akim Badmus o ti late nsin Columba mi for weekend ohun lo duro lo se mo eyan kan ma wa to ma je pe bi captain to ma ehn to ma je bi sponsor as ohun lo ma gbe wa jade gba mu jade were o ni mo se gidi mo jade were gbogbo ma se wele ko si bi ton ti mo Shina kan ni eyan bi ologuro so won be ni a jade were tori gba yen na gbogbo awon mo ka boya mo ba lo de ma po wa logun baye de gbogbo mo ri kari si na kan kan be yen se mo won wa mo po mo se gba yen na mo si ba wa la ni mo si ba wa di so po gan ni mo se yen be ton lo nko sami le sa iyo la ri won ni a dupe fo lohun eh baba wa nigba asiko gba te nji bere awon obi to won je gba ti be e ma jade o ah bo ni o ah o ma so mi go turu mo po lowo baba mi go e mo Shina o e mo po lowo e so on fe kin jade but ma ti pe alaja wa pe ah mama e jo mo lo si a fe jade pe lawon re mi o e mo ya e sha ma ja olohun aso e ti baba pa bere so pa lowo asi mo de ti mo time to ma ta ba tin bo ta ba ti ya mo se la se ta ti kirun bayi ko si pa nje sari ni a ti je sari ti wa awa ti je sari lori ti to ye mo te fe lo si mo a ta ti je sari a ti je sari ti wa so lati be lo eh baba wa e do ni gba ti enji mere awon ikuru re ko jun bayi abi awon idamu re ko jun bayi eh se mo ni gba yen ru akiri gba yen bet awo n fa wahala bi awon se mo awon to awon agbalagba wa to jiwere gba yen o bi awon alaji mo sura kan de awon alaji skill by star awon kende awon yen wa ni bi ediowo lakala lakala alaji la se si eh mo alaji street abi bi yin nkan kan be mo legbon to ma jade o ma jade were egbon mi gangan ni musba o lo ma npe musba rowo re wallahi ta lai small bi lai la si alaji by star go confirm pe inu eyo kan tawon kan respect la ya won pe mo re ko niyan bete gbon mi ni mi de gbodo e mi gbodo e ri awon ebi yin ni bete bi mi gangan loro kan na eh orin orin rin laarin ebi yin be ni baba ti ko ni ebi yin ati ko ni ah seri egbon mi yen ni kan lo ko rinu family yen ri o to ni mo fi sonu follow wa pe e ku ojo gbogbo eyin eyan mi ogo kan lo de ni mo fi sato yi mo sese bere aye mi ni gige ota aye ma foju iku o mi se mo pe bi te da o baje inu e amadu kaye ma so wa de ni to n fe ku yi majority e je ki fun yin lalaye seri se orin ta la kan ni se atojubo ko mo fi nko temi o idile o lori pe layan ni ti wa so e ti yan na e bene gribe to a dupe fọlọhun e do baba wa Aare e dakun e ma se joint record nigba kan ti e ma fi fa awon owo Fuji kekeke lowo soke o de ri pe kini yen da ngba yen daada ṣugbọn si o dabi kini yen ti fe me kini o sele ọrọ jẹlẹ bere o seri joint yẹn o da gan tori awon ọmọ upcom yẹn ni ko ni kaluku ohun to ba ti wa loke awon to wa nsalẹ amọ igba ta ti awon to fẹ taṣẹ yẹn o lawon kan to ma fẹ lo o lawa kan to ma ni awa pe te ba ni pẹlu lawa awa ni awo ju awo pe awon ọmọ yẹn naa dẹri wọn ma ma damu ẹ pe wẹ if time yẹn gan mo kọri kan discovery. To ba se pe to ba se pe bo lo se fe laye ba se ri ni ko ba ma da koni ti sagba su la kokoro rara koni si yonu alaafia la o ma wa to tu mo si wi pe faji la o wa titi lai lai to tu mo si wi pe o faji la o wa titi lai lai sugbo ego omo eda baye iru omo eda eniyan se rero omo eda araye ego omo eda eniyan
O yato si to Olorun gan ta beri. O yato si to Olorun mi ta beri. Aye ri bi igbo ni kigi kigi. Aye da bi igbo ni kigi kigi. E da kan bara e ni be ni o la imo bi ta chi wa, a o mo bi ta lo afi ko wa ri. Aya fi ko discover wa ra e. Tori ko si un to Olorun da to kan da lasan ko si un to Olorun se to kan wa nbe for nothing. Oni e tun ko I have a good discover. Ma tori owo kan tabi po kan ma tori ola kan ta baye kan ko loko isolo ore mi ba re ni to se uwe da bi aja eyan to ba se uwe da bi aja o aja ti o sonu ti gbo fere fere olojo baba e ba gugu lo si Olorun I te ti menu ba yen o ti je ko ri ni ma wu gege bi eni to feran Fuji eko inu ngba te nko ni le ko eso kon bo pe eni to ba ti feran Olorun abi do ni feran Olorun mo ri pe gugu ba se so te kon en fi to Olorun saju e fi to Olorun keyin ni gugu ba sugbon mo dehun to ba gugu a Fuji bi agbara mi o agbara Olorun ma ni wiwa laye mi dede o gbogbo lilo bi bo mi ti mo pase orin ti mo pase ide agbara mi ko sugbon ni ta ba wa so fun to ni ki la n wi ko ni pe ko ni jin ti e alase Iti o la si beyo ba tin kon ni ogungo da moto egbefa ko ra moto egba gbeje pelu agbara kan agbara kan o da wa loju pe ngba ti o ba ku iyan wa odi waju Olorun ba ni wa se ni mo re sunu la yin re dada yo ni baje amo a ro ni pe ke tubo ma tesi waju ninu oro Olorun ni gbogbo igba tori gege bi omo Yoruba won ni orin la fi se wa si fun ogunlogun awon eyan be se fun se wa si Olorun ba iko ni ko yin lese o baba wa tori to ba ni kaduku ka ma so lati ni dola ni la wa o tori pe oro te n ba mi so ko da kayi fi afenu so baba wa igba ko Fuji le awon orin kan hip hop lo wa de awon eyan wa ni o di dodo la fi ko le Fuji ṣugbọn eyin po ninu orin kan te ko igba kan ti a ko mo dupe o dupe ile ise exotic na ni mo se fun exotic ayara mi tun ko mi mi Fuji mo gba wa o ni mo gbogbo wa ka duro giri ti Fuji ma tun ifaseyin asiwaju ni wa lojo to dupe se tori pe bari je wa ko le je fe so Fuji de yepere ti la baja bi se ti e loto tamadu o se ti e bo se ri la ka se pe ise ti won mo se fe ai fi mo soko o ni Fuji iye lo fa won ipo pas laye te be de bi e fun wa ni ipo te ba de o be duna josi awon ni Fuji kan fi Fuji sile hip hop Fuji ni won tun je ebi were la mo to di Fuji eyin ba jeje ba won to ni je emi mo pe won sako loni emi mo pe won sako loni won pada bo si di Fuji won pada bo lagole Fuji tori Fuji lori to joju Akanni mi de Shina de Shina maro wore orin be logo scorpido bo je ti ilu e fe joku Aare olunla o ni Fuji eyin ara mi to korin mi Fuji mo gba wa o ni moran mo be yen ja duro giri ki Fuji ma do won ifaseyin asiwaju ni wa lojo to ti pe ai fi mo soko o ni Fuji lo fe je ko ma faseyin abi se tori pe bari ti wa ku le je fe so Fuji di yepere ti lagbaja se ti e loto tamadu se ti e bo se fe ai fi mo soko o ni Fuji iyen lo fe fa won hip hop as laye te ba de bi won ni e fun wa ni hip hop te ba do ngbe du no fe ju awon ni Fuji kan fi Fuji sile
ipo Fuji ni won tun je emi mo pe won sako lo ni emi mo pe won sako lo ni won pada bo sagbole Fuji tori Fuji lori to joju ero ti pe kegbe laye ayin la mi ko le ti Aare lu omo apo loje Olorun ya ri baba pe ebi ni seri de Shina iyan l'Olorun ran mi lowo de seri kokoko iroko e ma fi we kakaka okuta o kokoko iroko e ma fi we kakaka okuta o ko si e wo ko je omo ana lo sese to ba ti je Fuji lo nko wallahi ta'ala subo bi laila so ma re ni gba se yen lowo mi mo urin mi o to ba je Fuji ma re ni gba o le pe o ma gba because Fuji orin to orin ayeraye ni e jo sound eyin orin to ba ti ni oro ejile ninu be ni bi ma tun wo gba mi ma ni a fi wa ko mo ni wawu lori Fuji o a fi wa ko mo ni wawu lori Fuji you know because taba wo Fuji music ki se orin to wa to lo o wa be olopun e ti busoke lati pile wa o de wa be o de ma busoke na ni eri ori apata la ko le Fuji si ki se ori orin ko si le wo ni wo lai lai ori apata lo wa seri eyan ma wo mi okun gba mi a ko ruwa ibi te e to ti ru bo oto e ko tu ri pe ti mi ba tun de o ibi te duro yan ibi yepeye na lo yi nbo o ibi yepeye na lo nbo e to ru bo giga ko tu ri pe mi tu ti gba o nbo die die to ma de e wo orin kan wa gba kan mo kokko ro pe ko ni sori mi mo to ma play gbogbo Nigeria awon mo Togo lo sori yan ma ko sa lo ma npe seri aforin ti Fuji o ba ti tenu bo at your stand iba ti fe la ku to la gbo makosa nbi na when fela was alive a gbo makosa there's no any music party to fe be ya makosa abi no gbogbo ko koja border sigana sabijon be gba ti fe la ku makosa penetrate wa Nigeria so awon yan like e won gbo na sugar we mo wa o ko jo ko mo jo ko mo ya orin da de ngbo idabi ofin Nigeria ni on to ba si wa ko ni pe lo to ro fin wa o le lu ya lofin ah lofin e soro bi ari ran ah lofin ko si pe ko to lo ngba na to ba ti se ko pe ko ni pe a ma ta ba ti ba won lu so ibi ta yi koju si anu gbo koju si be o je wo le se bi si da lo o lu ba tan baba wa nigba ti e so re ko ah e ti so wi pe ki Fuji ma fa seyin agbute ibalu ki gbogbo wa ka maa jo si dada yun nigba ti baba mi maa sare fe bere lowo yin pe e ko orin kan nigba kan orin tuntun ni awo tuntun te ba le ranti ẹ wá sọ pé oríwa alájà ayàwèrè ẹ mọ lẹ fi gba àwọn ìwé ìsìn oríwa alájà ayàwèrè bóun lórí yẹn ṣe wáyé kí lẹ rò nígbà tẹ ìjókòó tẹ wò sàṣọ pé oríwa alájà ayàwèrè tẹ fi gbà àwọn ọdọ láyè ẹ kàn ṣàlàyé fún wa lẹkùnrin pé ǹtẹ ìjókòó tẹ rò nígbà yẹn ni ọ torí pé wọn ní bí nǹkan bá ṣe mí rí nígbà míì nílé ìwé dáadáa. Ẹ kú o. Kékèké ni. Kékèké. Kékèké. Iléeṣẹ́ exotic náà ni mo ṣe fún. Iléeṣẹ́ exotic kan náà. Bẹ́ẹ̀ni. Ìmùlẹ̀ ni yóò. Ẹ lè yàrá ilé láyé. Exotic. Ẹ̀jẹ̀ mi ni. Ẹ̀jẹ̀ ti wá jọra. Ẹ̀yin náà lè sọ bẹ́ẹ̀ o. Bí ẹ bá rẹ ìbéèrè ìbí ìbejì ni iṣẹ. Èèyàn oníṣègùn ọmọdé gbẹ̀sán ọmọ olówó dúró ẹ filẹ̀ kó wà bẹ́ẹ̀. Kó wà bíi kó ti máa lo bíi. Kò ń tẹ̀ látọwọ́ náà. Tọ́ ẹ bá wà nínú ẹ̀. Orí wa máa jà ya wẹ̀rẹ̀ láyé wa ò wẹ̀. Orí wa máa jà ẹ̀dá wa máa jà ya wẹ̀rẹ̀ láyé wa ò wẹ̀. Orí wa máa jà ya wẹ̀rẹ̀.
laye wa o we ori wa maja eda wa maja ya were laye wa o we eni yasun yo agun ni bo ba rin ju ogun ni eni to ba ya were ri bi suru ba po yonu ni ori wa maja eda wa maja ya were laye wa o we Aare olula mode ro re yin ti se mi eta ti e ma ko Deshina mo tun de ro re yin ti se mi eta ti e ma ko ese temi ti dede se ti o ba ni ile kan e mu lo le ba ko wa ese temi ti dede se o ti o ba ni ile kan e mu lo le ba ko wa ewe wo idoleti mo ga doju oro yi ko e ba fe mi ti e gbo gbogbo ewe wo yi o toleti o mo ga doju oro yi ko e ba fe mi ti e gbo dura mo tan ba wi dogbon asoro fun to le tun ba se bi bori ara e mi ano mo ta ba wi dogbon asoro fun to le tun ba se bi bori ara e mi eyin te gbogbo mi kapo lo sora yin ko le wu pupo eyin te gbogbo mi papo lo sora yin ko le wu pupo odi pelu re fute muta ko le wu ko ramadan esite muka ko le wu ko ewo tun ni go mute tun fi e te ki ti si ale wo tun ni go mute tun fi e te ki ti si gbogbo bi mo bi mo e kilo fomo yin lori agba mo gbogbo bimo bimo e kilo fomo yin tori aibamo koro ima lo wa padada bamo ni beyo ori wa maja ya were laye wa o